kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi nílé lóko tàbí ní ẹ̀yìn odi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa ayérayé, a ṣe yín lọ́ba fún àánú ojú rere tí a fi rí ọjọ́rú àkọ́kọ́ nínú oṣù kọkànlá. A dúpẹ́ àánú yín tó gbé wa ró. A sì dúpẹ́ oríire ìtẹ̀síwájú ayọ̀ tó rú fún wa. A sì gbàdúrà wípé síwájú àti síwájú sí tí ọdún yìí yóò fi parí, ire yóò máa rú fún wa o. Ayọ̀ yóò máa rú fún wa o. Ìbùkún àti ìtẹ̀síwájú yóò máa rú fún wa ní orúkọ Jésù. Àti pé ọ̀rọ̀ tí a ó gbọ́ lénìí yóò ṣe ayé àti ọkàn wa ní rere, kò ní lòdì sí wa ní ọjọ́ ìdájọ́, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a ti ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adeboye kọ. Èní ọjọ́rú ọjọ́ kẹfà oṣù kọkànlá. Àkòrí tí a ó gbéyẹ̀wò lénìí sọ wípé má ṣe ṣe ọkàn rẹ le. Apá kejì, má ṣe ṣe ọkàn rẹ le. A mú àkọ́sórí wa nínú ìwé Jeremáyà orí ìkọkànléníọgbọ̀n ẹsẹ̀ ìkejìdínlógún. Ìwé Jeremáyà orí ìkọkànléníọgbọ̀n ẹsẹ̀ ìkejìdínlógún. Nítòótọ́ èmi ti gbọ́ ìpohùn rere Éfrémù tí ó wí pé ìwọ ti bá mi wí gẹ́gẹ́ bí ọmọ màlúù tí a kò kọ́. Èmi sì ti gbọ́ ìbáwí. Rà mí padà, èmi yóò sì ṣí ojú mi, nítorí ìwọ ni Olúwa Ọlọ́run mi. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé Jòhánù orí ìkẹtàlá ẹsẹ̀ ìkàndógún. Jòhánù orí ìkẹtàlá ẹsẹ̀ ìkàndógún. Nítorí mo ti fi àpẹẹrẹ fún yín o, kí ẹ̀yin kí ó lè máa ṣe gẹ́gẹ́ bí mo ti ṣe sí yín. Wàyí, ẹ tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn Enoch Adeboye ní fún wa ní èní ọjọ́rú. Ní ìgbà mìíràn, nígbà tí o bá gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run, ó lè jẹ́ ìbáwí. Síbẹ̀síbẹ̀, o tún gbọ́dọ̀ sí ọkàn rẹ sí i láì bìkítà ìbáwí náà o. Bí ó ti wù kí ó rí, èmi yóò kúkú gbà kí Ọlọ́run bá mi wí ju kí ó dákẹ́ lọ o. Bí Kìrìsìtẹ́nì kan bá fẹ́ máa gbọ́ ohùn dídùn láti ọ̀dọ̀ Ọlọ́run, ṣùgbọ́n tí kò fẹ́ gbọ́ ìbáwí rẹ̀, kì yóò pẹ́ tí irú ẹni bẹ́ẹ̀ kò fi ní gbọ́ ohùn rẹ̀ mọ́ o. Ó yẹ kí o yọ̀ nígbà tí Ọlọ́run bá bá ọ wí, nítorí ìwé Hébérù orí ìkejìlá ẹsẹ̀ ìkẹfà sọ pé ọmọ tí baba fẹ́ràn ní máa bá wí. Nígbà tí ó bá Dáfídì wí nínú ìwé Sámúẹ́lì kejì orí ìkejìlá ẹsẹ̀ ìkíní dé ìkẹrìnlá, kò ṣe ọkàn rẹ̀ le rárá o. Kàkà bẹ́ẹ̀ ó ronúpìwàdà, Ọlọ́run sì tẹ̀síwájú láti máa bá rìn. Báwo ni o ṣe máa ṣe nígbà tí olùṣọ́ àgùntàn bá ń bá ọ wí? Ṣé o máa ṣe ọkàn rẹ le ní, tàbí o máa ṣe àtúnṣe lẹ́sẹ̀kẹsẹ̀? Bí ó ti wù kí onígbàgbọ́ ní ipa tó nínú iṣẹ́ ìránṣẹ́, tàbí tí irúfẹ́ ẹ̀bùn ẹ̀mí mímọ́ tí ó wù kí ó ní, bí irú ẹni bẹ́ẹ̀ bá ṣe ọkàn rẹ̀ le sí ìbáwí Ọlọ́run, Ọlọ́run lè kọ irú onígbàgbọ́ bẹ́ẹ̀ sílẹ̀ o. Ìwé Sámúẹ́lì kínní orí ìkẹrìndínlógún ẹsẹ̀ ìkíní. Ìwé orin Dáfídì orí ìkọkànléníàádọ́ta ẹsẹ̀ ìkẹtàdínlógún sọ wípé ẹbọ tí ó ṣe ìtẹ́wọ́gbà lọ́dọ̀ àwọn alágbára ni ẹ̀mí ìròbìnújẹ́. Ọkàn ìròbìnújẹ́ àti ìrònúpìwàdà ni ìwọ kì yóò gàn. Bí o bá fẹ́ kí Ọlọ́run máa bá ọ rìn, kí ó sì máa bá ọ sọ̀rọ̀, o ní láti ní ọkàn tí ó ní ìròbìnújẹ́ àti tí ó tẹríba. Kì í ṣe iṣẹ́ ìsìn lásán kò lè mú ọ súnmọ́ Ọlọ́run o. Ó ní ìfẹ́ sí ìbáṣepọ̀ pẹ̀lú rẹ ju iṣẹ́ ìsìn rẹ lọ. Bí ó ti wù kí ó rí, gẹ́gẹ́ bí kò ti ṣeé ṣe láti ní àjọṣepọ̀ rere pẹ̀lú ẹnìkan tí o kò lè ṣàtúnṣe nígbà tí ó bá ọ wí, Ọlọ́run kì yóò bá àwọn ọlọ́kàn líle gbé o. Ó sọ nínú ìwé Àìsáyà orí ìkẹtàdínlọ́gọ́ta pé nítorí èyí ni ohun tí ilé gíga àti ọlọ́lá jùlọ wí, ẹni tí ó wà títí láé, tí í ṣe mímọ́. Mo gbé ní ibi gíga àti ibi mímọ́ pẹ̀lú, ẹni tí ó ní ìrònú
ìròbìnújẹ́ àti ẹ̀mí ìrẹ̀lẹ̀. Èmi ń gbé pẹ̀lú ẹni tó ní ìròbìnújẹ́ àti ẹ̀mí ìrẹ̀lẹ̀ láti sọ ẹ̀mí onírẹ̀lẹ̀ náà jí àti láti sọ ẹ̀mí oní ìròbìnújẹ́ náà jí. Olùfẹ́, nígbà tí Ọlọ́run bá bá ọ wí, bóyá nípasẹ̀ ọ̀rọ̀ rẹ̀ ni o, tàbí nípasẹ̀ onígbàgbọ́ ẹlẹgbẹ́ rẹ ni o, tàbí nípasẹ̀ ìwọ tìkálára rẹ, má ṣe mú ọkàn rẹ le. Sì ṣe ọkàn rẹ sí ìbáwí má sì ṣe ọkàn rẹ le sí ìbáwí rẹ o. Yóò yọrí sí ìparun gẹ́gẹ́ bí a ti rí i nínú ìwé òwe orí ìkọkàndínlọ́gbọ̀n ẹsẹ̀ ìkíní. Ẹni tí ó sì sorí kunkun lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìbáwí yóò parun lójijì láìsí àtúnṣe o. Má ṣe kẹ́gàn ìbáwí láti ọ̀dọ̀ Ọlọ́run o. Dípò rẹ̀, gba ìbáwí rẹ̀ mọ́ra gẹ́gẹ́ bí ẹ̀rí ìfẹ́ rẹ̀ sí ọ. Kókó àdúrà: jọ̀wọ́ Olúwa, ràn mí lọ́wọ́ láti faramọ́ àwọn ọ̀rọ̀ fún àtúnṣe rẹ ní ìgbà gbogbo. Ràn mí lọ́wọ́ láti faramọ́ àwọn ọ̀rọ̀ fún àtúnṣe èmi ní ìgbà gbogbo. Ìjà sọ pé bàbá mi, Olúwa ràn mí lọ́wọ́ láti faramọ́ gbogbo àwọn ọ̀rọ̀ tí o bá rán sí mi láti ṣe àtúnṣe nínú ayé mi, láti gbé yẹ̀wò kí n sì yí ìwà mi padà. Olúwa fún mi ní oore ọ̀fẹ́ láti ṣe àtúnṣe ní ìgbàkígbà tí mo bá gbọ́ ọ̀rọ̀ láti ọ̀dọ̀ rẹ. Olúwa yóò sì fún wa ní oore ọ̀fẹ́ ní orúkọ Jésù. Olúbùkọ́lá Ayápọ̀ ní orúkọ mi. Ẹ máa bá mi like, kẹ́ máa share, kẹ́ máa comment nípa ẹ̀, kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ìpàdé wa bí oyin ó dàbọ̀.